bó bá wẹ̀ mọ́ kó jíire ló pálẹ̀ o. bó wà fìrìmọ̀jò kó jíire ní sàrẹ̀ o. bọ́lájà bí o. fún ìbátan ní kẹ́bá kúkú ti jíire àbùsẹ̀bùsẹ̀ ó jàre o. wọ́n kì í bí ọlọ́gùn ẹ̀rù o. wọ́n pamọ́ ní kábóyó rí rẹ̀ á dìde bí amọ̀ ní ń kí lọ́wọ́lọ́wọ́ o. Àkànní ló ràn wá bí o. Àkànní Akewi àgbáyé lónìí wọ́n mọ̀ kábí ọmọ tòótọ́ bí ọmọ bọ̀jà gbọ̀rọ̀ bí ọmọ kú ọdún o. ó ní kí ológun lógún o. ó ní mo kí ọ ní gbèjègbèjọ ni. mo ní pẹ́pẹ́ báyìí ló ń ṣe nílé àrò. ọ̀rẹ́ àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ń tẹ̀nà. kó o gbó bí olúgbógbó ti rí gbó. kó o gbó bí olúgbógbó ti rí gbó. kó o wá gbó bí àwọn àgbà kan. àwọn àgbà kan èyí tí wọ́n fọmọ ewu sọ nídìí ọ̀hún níjọ ọjọ́ sí o. ewu yọ títí ewu dò kíni. kò wá sí bó o ṣe lè pẹ́ tó ń lé ayé ọ̀ ní mo sáré ọmọ o. ikú ní bẹ́ẹ̀ lóde àyà fún ọ. ibi wù mí o. àrùn ní bẹ́ẹ̀ lóde àyà fún ọ. ẹni bá ní ọmọ ṣètà mọ́dún o. irú wọn náà ní rójú ọdún o. ó wá ní ìbọ̀délé o. yẹ́yẹ́ mi Àjíkẹ́ o. Àkànní ní ìbọ̀rẹ̀nù pàlà òun bàbá rẹ̀ gọ́gọ́ ní létí ìyá o. ọmọ Òṣogbo Oroki níyà o. ìwọ lọmọ Òṣogbo Oroki àsálà ládé kojú ẹlẹ́yẹlé àárọ̀. ọ̀rẹ́ ìṣúrú sá ni wọ́n ń jẹ̀sùn lọ́sọ̀gbò ni. àkàrà sá ni wọ́n ń jẹ̀sùn níjẹ̀ṣà. bébí ìṣúrú bàbá sá ni wọ́n jẹ bí n bá wá kí ọ nínú ilé òun bàbá rẹ̀ gangan ni. bébí àwọn sì ń bẹ lọ́sọ̀gbò lójó-Òṣogbo wù ní lọ o. Ọ̀ṣun sì ń bẹ lọ́sọ̀gbò lójó-Òṣogbo wù mí gbé o. ìwọ lọmọ àkùkọ gàgàrà. ọmọ àkùkọ gàgàrà tí ń kọ tọ̀ sọ́tòru. bébí bá sì ń pọ́ kí àwọn bàbá rẹ̀ gangan ni o. ìbí wù mí ò kú ọdún o. mọ̀mísí Àjíkẹ́ o. ó kú ìyèdún ọdún ayọ̀ ọdún dùnú lọ sí mọ̀ṣẹ́ ni. ọmọ mọ̀ ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ o. ó kú ọdún o. bébí tán bá